Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé ọlọ́run aláàánú wa, olùṣẹ́gun fún wa gbé yín ga o. Tẹ̀ tún jẹ́ ká rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù ìkọkànlá, èyí tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun tí ó kẹ́yìn oṣù kọkànlá. Ògo ní fún orúkọ mímọ́ yín, a ṣe yín lọ́ba fún àánú ńláńlá yìí o. Àti gbogbo ogun tí ẹ ṣẹ́ nínú ayé wa, èyí tí ẹ ń ṣẹ́, èyí tí ẹ ò tún ṣẹ́, ògo ní fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lé ní kó ṣayé àti ọkàn wa ní rere, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí àti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé nípa oore ọ̀fẹ́ nìkan, nípa oore ọ̀fẹ́ nìkan. A mú ẹsẹ̀ àkọ́sórí wa nínú ìwé Sàkáráyà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Sàkáráyà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Nígbà náà ni ó dáhùn, ó sì sọ fún un pé èyí ni ọ̀rọ̀ Olúwa sí Serubábẹ́lì, wípé kì í ṣe nípa ipá o tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Éfésù orí ìkejì ẹsẹ̀ ìkẹjọ, Éfésù orí ìkejì ẹsẹ̀ ìkẹjọ. Nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là o nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkálára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lé ní ọjọ́ ìṣẹ́gun. Àwọn ìbéèrè bíi: ṣé o mọ ẹni tí èmi jẹ́? Ṣé o mọ ẹni tí òun bá sọ̀rọ̀? Báwo ni o ṣe ń bá mi sọ̀rọ̀ báyẹn? Ǹjẹ́ ó jẹ́ àfihàn ìwà ìgbéraga o? Òtítọ́ ni pé gbogbo ènìyàn ni a dá láti inú ilẹ̀, àti pé yóò padà sínú ibẹ̀ ní ìkẹyìn. Ìwé Genesis orí ìkẹta ẹsẹ̀ ìkarùndógún. Oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run nìkan ni ó mú wa dé ibi tí a wà báyìí. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹwàá. Tí o bá rò pé o ní àṣeyọrí nítorí bí o ṣe jẹ́ ọlọ́gbọ́n tàbí ọ̀mọ̀ràn tó, ìbéèrè mi fún ọ ni pé ṣé ìwọ ni o ṣẹ̀dá ọpọlọ rẹ? Ṣé o ní agbára láti ṣẹ̀dá àwọn àǹfààní tí o ní lákòókò tí o ń gun àkàbà àṣeyọrí bí? Bíbélì sọ fún wa nínú ìwé Kólósè orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlógún dé ìkẹtàdínlógún pé ohun gbogbo wà nínú Ọlọ́run, àti pé òun ló dá wọn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n sì wà fún un. Ohun gbogbo tí a jẹ́ àti tí a jẹ́ nípasẹ̀ ìpèsè Ọlọ́run àti nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀ nìkan ni. Èyí ni ìdí tí bíbélì kíkà wa tòní ṣe sọ fún wa pé kò sí ẹnìkan tí ó lè ṣògo níwájú Ọlọ́run. Bí ó tilẹ̀ jẹ́ pé a lè pè mí ní ọlọ́gbọ́n nítorí pé mo gba PhD nínú ètò ìṣirò. Èmi ìbá ti di àgbẹ̀ ní ìlú mi kékeré ní Ìfẹ̀wàrà tí Ọlọ́run kò bá fún mi ní irú ìyá tí mo ní. Ó ṣe àtìlẹ́yìn ńlá fún mi láti lọ sí ilé ìwé ní gbogbo ọ̀nà tí ó ní agbára. Bí eléyìí kò bá rí bẹ́ẹ̀, èmi kì yóò wà níbi tí mo wà lónìí o. Èyí ni ìdí tí èmi kò fi ní àǹfààní láti gbéraga, nítorí pé mo mọ̀ pé àwọn ìbẹ̀rẹ̀ mi ó kún fún ìrẹ̀lẹ̀, àti pé èmi kò dé ibi tí mo wà lónìí nípasẹ̀ àwọn ìgbìyànjú mi nìkan. Ọlọ́run ń gbé mi dìde nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ó sì tún ní agbára láti fà mí sílẹ̀ o. Nínú bíbélì, bí ó tilẹ̀ jẹ́ pé ọba Sọ́ọ̀lù ni ó kọ́kọ́ mọ bí òun ṣe jẹ́ onírẹ̀lẹ̀ kó tó di ọba. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹtàdínlógún, ìgbéraga bẹ̀rẹ̀ sí ní gbé wọ̀ lọ́kàn rẹ̀. Bí àkókò ti ń lọ, ó dé àyè kan níbi tí ó bẹ̀rẹ̀ sí ní rìn. Ó ń ríra rẹ̀ pé òun nílò ìbọ̀wọ̀ fún láti ọ̀dọ̀ ènìyàn. Nítorí náà ó pàdánù ipò rẹ̀, a sì gba ìjọba náà kúrò lọ́wọ́ rẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkejìléníogún títí dé ìkọkànléníọgbọ̀n. Nígbà tí a máa dé Sámúẹ́lì kìíní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkíní, Ọlọ́run sọ fún Sámúẹ́lì pé kó má fi àkókò rẹ̀ ṣòfò nítorí Sọ́ọ̀lù, láti máa gbàdúrà fún un, nítorí pé òun ti kọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọba. Olùfẹ́, má ṣe gba ìgbéraga láàyè nínú ọkàn rẹ o. Ní àkókò tí ẹnìkan bá di onígbéraga,
ìparun dúró de irú ẹni bẹ́ẹ̀ ní ẹnu ọ̀nà nìyẹn o. Ìwé Òwe orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkejìdínlógún. Má ṣe gbàgbé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ kí o sì ṣọ́ra kí o má ṣe rò pé ó ga ju àwọn ènìyàn mìíràn lọ o. Ọlọ́run nìkan ni ó ń gbé ní ga o. Gbogbo ògo ni ó sì gbọdọ̀ padà sí ọ̀dọ̀ rẹ̀. Kókó àdúrà. Baba, o ṣé púpọ̀ fún oore ọ̀fẹ́ rẹ o. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má ṣe ṣògo nínú ara mi bí kò ṣe nínú ìwọ nìkan. Ìjà sọ pé bàbá mi, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi o. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ṣùgbọ́n mo gbàdúrà Olúwa, má ṣe jẹ́ kí n ṣògo nínú ara mi, ṣùgbọ́n jẹ́ kí n máa ṣògo nínú ìwọ nìkan. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa comment kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.